ọba wa ṣe o. Àdúrà wa ó gbà. Ìwúrí wa tòní ire ló máa já sí. Ara ò ní ní wá. Gbogbo iṣẹ́ tí a ti ṣe ayé ò ní gbàdánù lọ́wọ́ wa. Ayé ò ní gbàdánù lọ́wọ́ wa. Kí a tó fi odù mímọ́ ti Ọ̀rúnmìlà kọ́ ẹ̀kọ́ lénìí nínú ẹsẹ̀ ìkálọ́tún ọlọ́kọ̀ọ̀ràn ní ọwọ́ òsì tí àwọn babaláwo bá pọ̀ wọ́n ní ká máa pè ní ìkákọ̀ràn. Kí a tó fi odù yìí ṣe ìtanijí fún wa, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe ìbà fún Elédùmarè náà. Ẹ jẹ́ fìyìn fún Elédùmarè ọba tó ga jùlọ. Ẹ jẹ́ tún fìyìn fún Elédùmarè ọba tó ga jùlọ. Ifangelism. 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 Ire Ire ni tiwa ó jẹ. Ire báyìí lójú owó rí. Ojú re lọ ṣíwà tẹ́lẹ̀. Ojú re ni ìràwọ̀ kì í ṣíwo tilẹ̀. Ní àṣẹ Elédùmarè ojú re báyìí lọ́wọ́ wa ó ṣẹ sí. Kí ló dùn kọ́ wa lẹ́kọ̀ọ́ nítorí ẹ̀nà ẹ máa bá mi ká lọ. Ǹjẹ́ ẹyẹ lélẹ̀kọ owó lẹ́nu olúwo àṣẹ bẹ̀m̀bẹ́ lẹ́nu ti fá. Ẹ wo ọ̀nà tí mo pe Ọ̀rúnmìlà tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ìkákan ní ìkànníkùn mi, ìkànníkùn rẹ, ìkànníkùn ara wa. Àwọn ló ṣe fá fún Abewu. Abewu ń bọ ọkàn fáyìnà ká. Ọ̀rọ̀ méjì tí lọ́wọ́ wáyé wọ́n ní kí wọ́n kára nílẹ̀ ẹbọ ní kọ́ máa ṣe. Kí ni Ifá sọ fún wa? Pé gbogbo ẹ̀kọ́ tá bá fẹ́ kọ́ ẹ má jẹ́ ká máa kọ́ láàbọ̀. Kí ni Ifá sọ? Ká dẹ̀ mọ̀ wípé ẹ̀kọ́ ṣe kókó fọ́mọ ènìyàn. Abewu àti Arinaka ọ̀rẹ́ jọ ni wọ́n. Àwọn méjèèjì lọ dáfá lọ́dọ̀ àwọn babaláwo. Nígbà tó máa dáfá fún wọn, wọ́n ní ìwà Abewu wọ́n ní Ifá ni kò máa kọ́ ọ. Pé àbí kò kọ́ Ifá, kò mọ̀, kò sin Ifá kọ́là léde fún ẹ lọ́jọ́ alẹ́. Wọ́n ní ìwà Arinaka náà, wọ́n ní Ifá náà ní kí wọ́n náà máa kọ́. Wọ́n ní kó má dáwọ́ Ifá kíkọ́ dídúró. Àwọn méjì láwọn ló ń gbàdọ̀ délé. Abewu ní kọ́ ọmọ máa kọ́fá lásìkò. Wọ́n ò lè kọ́fá o. Ẹlòmíì wọ́n á pè padà pé iṣẹ́ tó rí èèyàn lè á lóhun ò lè ṣe. Lóòótọ́ ò lè ṣiṣẹ́ mi kò là ń bẹ̀. Ìgbẹ̀yìn là ń sọ̀rọ̀ ẹ̀. Abewu kò gbọ́n kan tí Ifá sọ. Àrìnàká nìkan ló gbọ́. Nígbà tí Àrìnàká ń kọ́ Ifá lọ́wọ́ tóun ẹni tí a bá dá Ifá yìí fún tàbí tí Ifá yìí bá bí kó lọ kọ́ Ifá. Kò kọ́ ó lè má lóun fẹ́ fi ṣiṣẹ́ ṣe ṣùgbọ́n fáyìí pé kó lọ kọ́ Fá. Torí tó bá kọ́ Ifá yóò padà jèrè ẹ̀ nígbà yín ọ̀la. Torí tí ó bá kọ́ Fá gbogbo ohun tó padà lọ kójọ yẹn kó má padà lọ ọmọ lọ́wọ́ ni. Wọ́n ní kí Abewu kọ́ fọ́ lóhun lè kọ́ Fá. Àrìnàká nìkan ló kọ́ Fá. Ìgbà tí Àrìnàká ń kọ́ Ifá lọ́wọ́ káàkiri, Abewu ti ní owó, Abewu ti kọ́ ilé, ó ti ra ẹṣin, ó ti ní gbogbo nǹkan tí yàn ní. Ó máa ń fi Àrìnàká ṣe yẹ̀yẹ́ ní ìwọ òun sọ fún ẹ. Ìtò fi ń darí láwọn kò ṣe nǹkan ṣe òṣè ọ̀nà ẹ̀bùrú wà tóun gbà tóun ti gbà fi lówó tóun. Ìwọ́ṣẹ̀ lọ ń kọ́ kinní kan. Ìwọ́ṣẹ̀ lọ fẹ́ máa fọ̀nà títọ́ là. Ọ̀nà ẹ̀bùrú lòun ti gbà. Ìṣe ló máa ń fàmìnàká ṣe yẹ̀yẹ́. Nígbà tó yá Àrìnàká parí Ifá ó ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ó mọlé ẹ̀kan lọ́dún àṣàmọ̀ yàrá kan. Nígbà tó máa yá ogun ìbá dé bá Abewu débi kó bẹ̀rẹ̀ sí ní tàǹkan ní ẹ̀. Gbogbo nǹkan ò lọ déédéé mọ́, kò dùn lọ́tún mọ́, kò dùn lósì mọ́. Ó dẹni tó ń fẹ́ máa ta gbogbo nǹkan ní ẹ̀ kò yé mọ́. Ó wá wò pé kí lóun fẹ́ ṣe. Ìbàjẹ́ ó tẹ̀lé gbà táwọn babaláwo sọ fún pé kó máa kọ́ Ifá torí ọjọ́ alẹ́. Gbogbo Ifá tá à ń kọ́ torí ara wa ni. Ìbàjẹ́ kó tẹ̀lé àwọn babaláwo tó kọ́ Ifá òun ni ó bá fi gbá rẹ̀ lẹ̀ nígbà tí kíni nígbà tó gún dé. Ṣùgbọ́n kọ̀kọ́ Fá Àrìnàká tó fi ń ṣe yẹ̀yẹ́ ipò ń kọ́fá ó ń wá mọ̀ kò gbọ́nà obìnrin fìlà ó wá padà bẹ̀rẹ̀ sí ní wá Àrìnàká káàkiri pé kó jọ kó wá báwọn dáfá sí ìgbésí ayé òun. Nígbà tí Àrìnàká máa dáfá fún gbà tí yẹn máa jọ fámọ́lẹ̀ ìka kàn wọ́n lórí. Ìyẹn ní fàì pé gbogbo ohun tó ní àdúgbò dá sí méjì kó o fi dá kan rúbọ. Olú ti yá tí òun bá ṣáà ti fi rúbọ ọkàn wọn ṣàbalẹ̀ òun ò ní rí wàhálà ìmọ̀ wọ́n níbẹ̀ ni ó kó dá kan ó fi rúbọ. Nígbà tó tún fi rúbọ tán tó tún máa pọ́sẹ̀ kejì gbogbo nǹkan ẹ̀ tún rí bá ó tún pe Àrìnàká èèyàn náà tún ní pé kó tún fi kíní kó tún fẹ́ ṣe nǹkan rúbọ náà ẹṣin ẹ̀ títí Àrìnàká padà gba gbogbo iṣẹ́ tí Abewu ṣe níbi pé onífákùn pé ẹni tó ní ìmọ̀ ló ní nǹkan nílé ayé. Torí ẹni tó ní ìmọ̀ kò sí nǹkan tí ó lè gbà lọ́wọ́ kò sí nǹkan tí ó lè dì lọ́la. Ìmọ̀ ní ká máa wá ọgbọ́n ìmọ̀ ní ká máa wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàkà kí wọ́n wá ìmọ̀
ọ̀nà ẹ̀bùrú ni wọ́n máa wá. Elédùmarè ò ní padà lẹ́yìn. Wọ́n ní gbogbo iṣẹ́ tí Abewu bá fogún ọdún ṣe, wọ́n ní ọjọ́ kan ṣo làrìnà ká ń dà á. Kí ni mo wí? Ọjọ́ kan ṣo tó rárìnà kalẹ̀ ni tó ní ìmọ̀ tó ti dààmú fi wá ìmọ̀ lọ́tún, tó rẹ́ni tó ti ní ìmọ̀ ó ṣòro fi nǹkan tán, ṣùgbọ́n ẹni tí ò ní ìmọ̀ kankan ìgbà wo lọ ní fi nǹkan wọlé sí lára. Tí Ifá bá bá wa sọ̀rọ̀ ká máa ṣe kí ni ká máa gbọ́. Ìbàjẹ́ Abewu ti gbọ́ sọ̀rọ̀ babaláwo lẹ́nu pé kóun fojú sí ọ̀nà ìpasẹ̀ Ifá, kò bá ti má ṣìnà. Ìgbà tí ogun dé kò bá ti gbá rẹ̀ là. Elédùmarè ò nípa lẹ́yìn wa. Ìwọ tí o nífá tó mọ̀ kankan nípa Ifá tó tẹ̀, ó wà rẹ ló fi ń ṣe rẹ̀. Téèyàn bá ní Ifá ó yẹ kéèyàn mọ̀ tún mọ̀ ẹni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa a kì í wá ìmọ̀ mọ́. Ìmọ̀ nípa Ifá ẹ jẹ́ ká wá, ìmọ̀ nípa ìṣẹ̀ṣe ẹ jẹ́ ká máa wá. Torí orúkọ tó ń gbọ́ tí wọ́n ń pè wọ́n ló gbọ́, ìwọ fúnra rẹ̀ wá ìmọ̀ lọ. Tó àwọn onímọ̀ lọ béèrè lọ́wọ́ wọn báwo ni Ifá ṣe rí, iṣẹ́ wo ni Ifá ń ṣe. Má tẹ̀lé ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, ìwọ fúnra rẹ̀ gbìyànjú àti nímọ̀ nípa ẹ̀. Elédùmarè ò nípa lẹ́yìn wa, inú wa dùn, ọkàn wa balẹ̀. Bí Abewu ó bẹ̀rẹ̀ sí ní àwọn babaláwo sẹ́yìn òdì, ó ní ọ̀dẹ̀ ti sọ fún òun gbà yẹn pé Ifá ni ọ̀nà Ifá ni kóun tọ̀ òun ló mú wọn. Ìṣẹ̀lẹ̀ àrìnà kánjó tó ń yọ̀. Ǹjẹ́ àjò ni àrìnà kánjó ló ń yọ̀ lóhùn àtúnfáṣe? Wọ́n ní ṣe bẹ́ẹ̀ nìkan kì í túnfáṣe lẹ́ẹ̀mejì. Aláwo ni kó máa yìn, aláwa máa gbélé Ifá. Ifá gbélé Elédùmarè, Èdùmarè ò ẹni tó máa forí fún. Ǹjẹ́ ẹgbẹ́ ọ̀nà tí mo pe orunmila tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ìkákan ní ìkànníkun mi, ìkànníkun rẹ̀, ìkànníkun ara wa. Dábàá Abewu ó ń bọ̀ ọkàn fárìnàká, àwọn méjì tí lọ́run bọ̀ wáyé ẹbọ ní fáníkọ́ máa ṣe. Àrìnàká nìkan ló bẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ. Ǹjẹ́ iṣẹ́ tí Abewu bá fogún ọdún ṣe, ọjọ́ kan ṣo làrìnà ká ń dà á. Ṣé ti gbọ́? A ní ṣiṣẹ́ lẹ́fọ̀ọ́ níṣẹ́. Ẹlòmí kan ṣiṣẹ́ máa fi ọ̀nà ìbúra máa fi kọ́ ọ̀làjọ. Gbogbo ọ̀là tó ń kójọ yìí, ìjọ ń padà mẹ́ni tó máa lò. Ọ̀nà òtítọ́ ni ká fi kọ́ ọ̀làjọ. Ká máa fi ọ̀nà ìbúrú, ká máa fi ṣe kíni, ká máa fi kọ́ ọ̀làjọ. Elédùmarè á bá wa ṣe. Ọlá wa ò ní parun. Gbogbo wa tá a ti ń kó ọ̀làjọ, ọlà náà ní parun. A ò ní rí kó jíjí, a ò ní dààmú. Ẹ jẹ́ ká máa wá ìmọ̀ ṣe kókó nínú ìrìn àjò ọmọ ẹ̀dá. Ifá ò ní padà lẹ́yìn wa. Ǹjẹ́ àti Ifá ìkọ́ gbọ́n, Ifá náà á bá wa ṣe o. Ẹ̀làbọ̀ yìí.